Starlight Fuji àjọ ṣàmọ́dún o, omi ẹ̀kọ́ àjọ ṣàmọ́dún o. Ìwọ náà ò ní tètè kú o, àwa náà ò ní tètè kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ti Starlight pátá o, ẹ̀ ṣáàmì àjọ ṣàmọ́dún o. Omi ẹ̀kọ́ ní sọdún lónìí ẹja jọ débẹ̀ káyọ̀ fún. Àkọlà fún gbogbo ọmọ olórin. Gbajúgbajà eléré fújì nílùú Tògo lọ́hùn-ún ogún ọdún. Òní wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlú Tógò ó yẹ ẹja jọ débẹ̀ lẹ́sẹ̀ẹ̀kan. Ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́ Starlight omi ẹ̀kọ́. Starlight Fuji ayò ní kú mọ́ ẹ lórí. Ìwọ ní ọ̀wá ní bọ́sọ̀nù lọ́dọ̀ wa ọ̀yà ọ̀tá òní yáwọ́ ọkú. Ikú òní filé rẹ̀ ṣòṣe. Àrùn òní filé rẹ̀ ṣọ̀tẹ̀tẹ̀ gbangba ta òní gbá ọ lójú. Starlight Fuji omi ẹ̀kọ́ ọmọ ògún pọlá onísọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ìníta ìfújì ṣe bálẹ̀ ọ̀rọ̀. Ọ̀yájẹ wá relé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ìpàpọ̀ mẹ́sàn-án àgbò. Ẹ̀yẹ́ ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbì. Òwú dúdú ṣe púpọ̀ ní mẹ̀sùn funfun ṣe púpọ̀ ní mo gbìn ilé ẹ̀mú díẹ̀ ẹ̀fàjà ajá fi sẹ́yìn eyín ajá funfun nẹ́nà ẹ̀mú díẹ̀ ẹ̀fàgbò àgbo fi díẹ̀ ṣe rọ̀rọ̀ sọ́run. Èyí tó kù lọ́mọ láyé gbadé tí taṣọ funfun nílé bàbá wọn padápadà kan ọ̀pọ̀lọpàá ti gbangba Starlight Fuji omi ẹ̀kọ́ kòdìdẹ̀ kan ọ̀pọ̀lọpàá ti gbalẹ̀ gbogbo òdìdẹ̀ tó wà nígbàlẹ̀ pátápátá tọmọ láyé gbadé níṣe ọmọ láyé gbadé màlá òkè owó ọjọ́ ọ̀bì ìrẹ̀ àbùkù níkẹ̀hán adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀ láòkè mọ̀ gbókè àwọn bàbá rẹ̀ ẹ̀yin lọ́ máa fi jújà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́ ọgbọ̀n àwọn àti tẹ́lẹ̀ lọ́sọ̀ ìrìn ọ̀bùn ní ọ̀rẹ́ rù wá fíjú wọlé lé bàbá yín lóò ní mo wà lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn dátú bá gbọ́ fàwọn amáhàmúrẹ́gbọ́ dámọ̀ bá gbọ́ fàwọn amáhàmúrọ̀dàn bẹ̀sọ́ onínàjú bá gbọ́ fà omi ayaba ni wọ́n fi pọn ayé olúmọdí ayé olúmọ̀rẹ̀ ayé apàgòjẹ ayé apàgòtà èyí alábò ó bá wí ọ̀pá ní ọ̀pá òkò ní fọ́ wọn lẹ́nu lóò ní mo wà lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi ẹ̀yìn ọmọ láyé ìbàdé màlá òkè ara òde tọ́fín ọmọ láyé ìbàdé ooo Starlight Fuji èrò ṣẹ́ẹ̀ṣẹ́ láàfin ọba ọ̀tẹ̀tẹ̀ ara Ọ̀yọ́ èrò ṣẹ́ẹ̀ṣẹ́ láàfin ọba ọmọ láyé ìbàdé ooo èrò ṣẹ́ẹ̀ṣẹ́ láàfin ọba ọ̀tẹ̀tẹ̀ ara Ọ̀yọ́ èrò ṣẹ́ẹ̀ṣẹ́ láàfin ọba ọmọ Ògúngbọlá o Rashidi Starlight Fuji mọ gbókè àwọn bàbá rẹ̀ omi ẹ̀kọ́ ọ̀yájẹ́ rẹ̀ lè yá rẹ̀ àti bàbá tó bí ọlọ́mọ ọmọ Ògúngbọlá o Starlight Fuji omi ẹ̀kọ́ tí ẹbí méjì lọ́dọ̀ bàbá àti yèyé tó bí ọlọ́mọ olúgbọ́n àgbẹ̀ nílé ìyá olúgbọ́n àgbẹ̀ lé bàbá ìjẹ̀ní àgbẹ̀ ní ọmọọba ìyàmù àgbẹ̀ olólà àti sákẹ́kẹ́ àgbẹ̀ olólà àti bàbájá àgbẹ̀ ilẹ̀ olólà àti wàpọ̀ abẹ́mu ọmọ èdìdì sẹ́nu abẹ́jẹ́jẹ́ jẹ́ olólà àti bùfẹ̀tìmù bàtà òní kọ́kọ́rọ́ ojú gángan òní ṣàwòrò ṣẹ̀kẹ̀rẹ̀ òṣèlú pẹ̀lú kóró wọ̀yọ̀wọ̀yọ̀ gámúgámú òṣèlú bẹ̀rẹ̀ ara rẹ̀ ó yà ìjẹ́gbé ọmọ àgbẹ̀ ọmọdá ọmọdákódákó àgbẹ̀ ọmọdábòdábò ọmọ ògbókóra rẹ̀ nù gbẹ́lọ̀ ọ̀dá ọmọ ọ̀jáwé tútù gbọdọ̀ lẹ́nu ọmọ òpòrí kálẹ̀ aládùn ọ̀dọ́ bìrìbìrì ẹ má pòrí kálẹ̀ aládùn ọ̀dọ́ mo ti já dandan mi jẹ ní àgbẹ̀ ọmọọba ìyàmọ̀ òòṣà méje níbẹ̀ nílé oníjẹ ní wọn èjì yẹn wọn èjì ẹ̀kọ́ bójúmọ́ bá ti mọ́ òkú ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba wọn ẹ̀yin ọmọ olúgbọ́n àgbẹ̀ ẹ̀dá mi lóhùn ẹ̀yin lèmi ké sí lọ́wọ́ ọmọ ojú oró tí ọ̀jẹ̀sẹ̀ yóò tó mi ìrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọbọ̀ ó tòrò fọ́mi ọbọ̀ bá tòrò kí là bá mú bàbà kí là bá mú pọ̀ṣù kí là bá mú bàjagun ìjẹ́ ní àgbẹ̀ ọmọọba ìyàmọ̀ ọ̀sọ̀dún èyí àjọ péjú ṣe tẹ̀mí mi Starlight Fuji omi ẹ̀kọ́ dá mi lóhùn wọlé mi ké sí lọ́wọ́ gbogbo ẹ̀yin tèmi ní Tógò ọyẹ jájọ délé Starlight kájọba ayọ̀ǹbẹ̀ ọjà rẹ̀ Starlight Fuji àkọlà fún gbogbo ọmọ olórin òní fẹsẹ̀ sílẹ̀ ẹ̀sẹ̀nu kan àṣeṣe àmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. ìjẹ́ ní àgbẹ̀ nílé wa bọ́lọ́mí ẹ̀kọ́ ìjẹ́ ní àgbẹ̀ nílé wa Starlight Fuji ẹni bá wà débẹ̀ yóò ṣoríire ìjẹ́ ní àgbẹ̀ nílé wa bẹ̀ bá wà débẹ̀ ṣoríire ìjẹ́ ní àgbẹ̀ nílé wa èmi àpèkẹ́ àjọbàtà kì í pẹ̀ nídìí mú pẹ́ sọnù bí ó ṣe.